bí mo ṣe bọ́ sísàlẹ̀ pé kí n máa lọ ibiṣẹ́ òtútù ló lé mi padà mo wọ gbogbo kinní òtútù yìí òtútù kò tiẹ̀ kó lára tèmi rárá ni bá kò kó rárá o òtútù ń pọ̀ ìlẹ́sẹ̀ kankan ìlẹ́sẹ̀ kankan bọ̀dájọ́ sí o ìlẹ́sẹ̀ lu èbò ìlẹ́sẹ̀ lu èbò ìlẹ́sẹ̀ lu èbò. òtútù pọ̀ ìwọ ìlẹ́sẹ̀ lu èbò. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ o dẹ̀ mọ jẹjẹ. bọ̀dájọ́ sí wo ni mo jẹjẹ mo jẹjẹ ẹ sì mọ sílẹ̀kùn tó rẹ̀ ń bọ̀yàn tó rẹ̀ ń bọ̀yàn sẹ mọ iyanu tí mò ń bọ̀ ni sẹ mọ iye ọmọ ilé tó wà lọ́dọ̀ mi ní nàìjíríà ni sẹ mọ iye ọmọ tí mo bí sẹ mọ iye ìyàwó tí bẹ́ẹ̀ ń lè mi ni ìwọ wa ni kinní kan tó lórí àríwá lóòbò ẹ sì mọ sílẹ̀kùn mọ sílẹ̀kùn fún yàn. ok o mowó náà. ìbámu mowó náà òkúta ni ìbámu náà. ó dà ìyẹn tiẹ̀ tó wá kéré ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní pé ó na àwọn ọmọ kan nísàlẹ̀ nínú compound. bọ̀dájọ́ sí wàhálà yín pọ̀ fa torí mo na àwọn ọmọ kankan lẹ́sẹ̀ pé mò ń ṣàdúrà lọ́wọ́ ni fa àdúrà mò ń ṣe rọ́fà ọlọ́run yọ yín pé kìí ṣe pé mo máa ń kírun ṣé wàá jáàrùn torí yín ni. ìbú sọ̀rọ̀ jàre mo ní pé wọ́n ní kó na ọmọ nínú compound pé ìyá yẹn ti lọ pé àwọn ọlọ́pàá kò sọ fún mi pé kinní kan. ẹmọ bínú ẹmọ dá wọn làwọn ọmọ yín sọmọ gidi bá àwọn ọmọ yín sọmọ rè ẹ wo mo kó wọn pé kán wọlé kán kí n kọ́ wọn kí ó náà bá yarí fáwọn àwọn òní wọlé o àwọn òbí àwọn ti ní káwọn ọmọ wọlé ẹ ṣe ní wọlé sẹ mọ iye àwọn ọmọ tí mò ń bọ sẹ àwọn ọmọ mi sẹgbẹ yín ni àwọn ọmọ ilé kí ó ti mò ń bá wí sẹgbẹ yín àbí torí olúwa àríwá jẹun ìyá ọmọ pé mọlú ń bọdà orí ni mo fẹ́ ṣe fún yín bí mo ṣe mú wọn nànú mo mú wọn nànú ìyá wọn bá bẹ̀rẹ̀ wàhálà òun ó pe náà wọn o ò pe náà náà wọn àfẹ́mi o àwọn cops o àwọn cops gbọ́ kọ́mọ arrest mo ní who's cops call cops I will call anobi for you anobi will arrest you if anobi arrest you you will not forgive your life your entire life in this generation anobi will deal with you in any way. èmi náà sọ òyìnbó fún mo sọ òyìnbó ló bá ní kémi wọn wọlé kémi wọn tí ò ṣẹlẹ kí ni ò ṣẹlẹ tí ò ṣẹlẹ rí. you are trying ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá wá ṣe fẹ́ pé ànábi ẹ̀ sìn á bẹ́tà kó pé ànábi ẹ̀ sìn torí pé ìyá yẹn ti pe àwọn ọlọ́pàá dẹ̀ ti wà sáré nínú compound wọ́n lè láti wá wọ́n ní kó report sí ọ́fíìsì àwọn torí pé o ti dáná ẹ̀wọ̀n chadda bisi nìkan tó ṣe ọlọ́pàá ti wà sálẹ̀ báyìí o wọ́n dẹ̀ máa gbé ẹ wo òǹlọ ẹ̀wọ̀n ni straight. bọ̀dájọ́ sí èmi ẹlẹ́sẹ̀ ẹ̀wọ̀n epo èmi ẹlẹ́sẹ̀ ẹ̀wọ̀n epo bọ̀dájọ́ sí ẹ̀kọ́tì nàìjíríà yá èmi ẹlẹ́sẹ̀ ẹ̀wọ̀n epo èmi ẹlẹ́sẹ̀ ẹ̀wọ̀n epo ẹ̀wọ̀ olùwàlẹ̀ ọ̀fara kí n fara rí délé o èmi ẹlẹ́sẹ̀ ẹ̀wọ̀n epo olùwàlẹ̀ ọlọ́mọdé ẹ̀sẹ̀ ẹ̀wọ̀n epo.